Ọlọ́run ò mẹ́dùn ọkọ mi o. Ọmọ tó ń ṣe mí tí mi ò lè bẹ́ da aláyè kọ̀ọ̀kan sọ tó jẹ́wọ́ nìkan ni mo ń bá rò ó. Elétí gbárò rere ẹ o. Ọmọ tó ń go through nínú mi tí mi ò lè bẹ́ èèyàn sọ o. Ọlọ́run lomi ò jẹ́ ojú mi nù. Fẹ̀rìnsẹ́ ẹ̀kẹ́ mi Ọlọ́run má jò pẹ́. Má jẹ́ káyé ṣe kó tán. Gbogbo làálàá kókó mi má jò já sásán Ọlọ́run gbóhùn mi ṣàṣẹ. Ibi tẹ́gbẹ́ ti náwó má jẹ́ ń bá wọn nájú. Ọdún máyè kí tèmi dá yàtọ̀ láàrin àwọn ẹgbẹ́ mi. Ọlọ́run fà mí lọ́wọ́ sókè má jẹ́ ìṣubú. Ọ̀nà gbogbo ibi tẹ́gbẹ́ ti ń yọ tiwọn ní rere jẹ́ kí rí tèmi náà yọ. Aláàánú kan tó máa gbaṣọ ìyà kúrò lára mi Ọlọ́run gbé dìde sí mi. Ọlọ́run má jẹ́ ń dààmú. Ọlọ́run má jẹ́ òpẹ́ kó tó dà fẹ́mi náà. Ọlọ́run gbóhùn mi kó fàṣẹ sí i. Gbogbo ohun tó ń rọ́ọ̀nù ní ọkàn mi tí mi ò lè bẹ́dà aláyè kọ̀ọ̀kan sáfiwọ́ Ọlọ́run náà gbàdúrà mi. Ọlọ́run má jẹ́ sunkún lórí ara mi má jẹ́ sunkún lórí ọmọ. Má yẹ káyé bọ́ bàtà àbànújẹ́ sọ́dọ̀ mi. Ọlọ́run mo mọ̀ pé létí gbárò rere ẹ ó dẹ̀ ti gbélé yìí bóun mi ṣàṣẹ. Kó rí bẹ́ẹ̀ kò ṣẹ bẹ́ẹ̀. Ọlọ́run nu omijé ojú mi nù. Fẹ̀rìnsẹ́ ẹ̀kẹ́ mi. Kó rí bẹ́ẹ̀ kò ṣẹ bẹ́ẹ̀.